Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Kò síná kò sómi kò sépo kò sí gáàsì, ọ̀nà wo lẹ ó gbé gbà láti bá wa ṣe? Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Tolóṣèlú bá ń ṣàìsàn àtẹ̀bí àtàrà, wọ́n lọ sílùú òyìnbó láti lọ gbàtọ́jú. Tolóṣèlú bá ń ṣàìsàn àtẹ̀bí àtàrà, wọ́n lọ sílùú òyìnbó láti lọ gbàtọ́jú. Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Ààrẹ Ọlábọ̀dé Ànísọ̀lọ́jà, Adéníkẹ́ ọmọ bíbí inú Ìṣọ̀lá. Oselu Gbode ẹja jíjọrò, Oselu Gbode ẹja gbéyẹ̀wò kó dára. Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Àtọmọ àtẹ̀bí àwọn olóṣèlú wa, òkè òkun ni wọ́n ti ń lọ kàwé wọn. Àtọmọ àtẹ̀bí àwọn olóṣèlú wa, òkè òkun ni wọ́n ti ń lọ kàwé wọn. Oselu Gbode ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Bá a bá mọyì ìpìlẹ̀, a lè mọyì akẹ́tùn. Bá a bá mọ bí a ti ń bọ̀, wọ́n níbi tí adédúró ò lè yé ni débi tá a mọ̀ bí a ń lọ gan. Níbo la ti ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Níbo la ti ń bọ̀ lágbọn òṣèlú lórílẹ̀‐èdè yìí? Ibo la dé? Ibo la ń lọ? Àwọn wo ni wọ́n ti ń wa ọkọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bọ̀ ṣáájú àsìkò yìí débi tá a dé dúró yìí? Bó wá láti jọ mú mọ́ra wọn tá fi mọ bí a ń lọ lórílẹ̀‐èdè yìí? Ẹ kú kalẹ̀, ẹ kú déédéé àkókò yìí jákèjádò gbogbo orílẹ̀‐èdè àgbáyé. Tẹ́tí láǹfààní àti túmọ̀ gbọ́ wa mọ̀ wò wá níkànnì Àgídìgbò 88.7 FM nílẹ̀ Ìbàdàn. Níbẹ̀ la tún ti ń kí yín pé ẹ tún káàbọ̀ sí àkọ́tún ètò Oselu Gbode. A tún ti wà ní àgbàlá àwọn ìkànkògbò nílẹ̀ yìí tí ojú wọn ti tó àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ kọjá àtàwọn tí ń ṣẹlẹ̀ lásìkò yìí tájọ mọ̀ gbéyẹ̀wò pẹ̀lú ra wa. Adéníkẹ́ ọmọ bíbí inú Ìṣọ̀lá ló kọ mí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ wípé mi èé dá rìn, àjọ ọmọ rìn ni àtèmi àti olùkùn mi lórí ètò. Ààrẹ Ọlábọ̀dé Ànísọ̀lọ́jà lórúkọ ti tèmi o. Àtún ti kalẹ̀ kà sí àgbàlá ìkànkògbò lára àwọn tí ẹnu wọn tọrọ tá a bá ń sọ̀rọ̀ nípa òṣèlú àti ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà, kódà kó tó di ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà tí a ó gba òmìnira. Gúnugún wọn bà lórùlé, ojú wọn tó lé, ojú wọn tó ko. Àgánrándì ni wọ́n tí kì í ròde tí kì í rínú létí. Adéníkẹ́ Ìṣọ̀lá jẹ́ kí àwọn aráalé kí wọ́n mọ àgbàlá ibi tá a kalẹ̀ sí lónìí lórí ètò Oselu Gbode. Ọ̀dọ̀ bàbá wa olóyè Olútóyè Moses Ogunyemi níbẹ̀ la wà. Ẹ kú kalẹ̀ sà. Ẹ ṣé gan ni. Inú wa dùn láti bá yín lálejò. Àgbà ó túnbọ̀ dálẹ́ sà. Inú mi náà dùn láti rí yín o. Ẹ ṣeun. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn tó ti ṣẹlẹ̀ kọjá, pàápàá jùlọ
lágbọn ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé permanent secretary tó ti fi ìgbà kan rí darí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba. Ǹjẹ́ ẹ lè bá wa sọ níwọ̀nba bí ìrìn àjò yẹn ṣe ń bọ̀ pẹ̀lú tí ń jẹ́ òṣìṣẹ́ ìjọba, kí ni tẹ́ gbé lọ́wọ́ ń gbà náà dé àsìkò tàwa yìí? Ẹ ṣe olóòtú. Ọ̀rọ̀ Nàìjíríà ó tó káyàn láyà tá a bá wo ibi tá a ti ń bọ̀ àti ibi tá a dé. Nígbà ayé Western region a ní ìjọba tó dára gan-an. Tá a bá bẹ̀rẹ̀ láyé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Chief Adégòkè, olóyè Adégòkè Adélabú àti àwọn tí wọ́n jẹ́ ìjọba àti wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò, wọ́n ríra wọn bíi pé iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ni pé láti mú àlàáfíà àti ìdẹ̀rùn àti ìlọsíwájú bá orílẹ̀-èdè yìí, pàápàá bá àwọn olùgbé orílẹ̀-èdè yìí. Tá a bá rántí gbogbo ohun tí wọ́n ṣe láàrin ọdún bíi 6 sí 7 táwọn yẹn wà níjọba kó tó di pé àwọn ológun gbàjọba, àkàkà tán ni tí wọ́n ṣe láàrin bí ọdún 6 sí 7 yẹn. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ nísìnyí ni wọ́n ń lo oko Awólọ́wọ̀, but mélòó ló ṣe bí Awólọ́wọ̀? Bódìjà estate àwa kéré nígbà tí wọ́n ń kọ́, but Awólọ́wọ̀ ò ní a single house níbẹ̀, Akíntọ́lá ò ní, bẹ́ẹ̀ ni oríṣiríṣi tí wọ́n dá sílẹ̀ tá a lè kàkàkàtàn. Cocoa House láàmú wí ni àbí the first radio television in Nigeria. Ṣé Àpòjé farm for agriculture, ọ̀pẹ, kòkó, obì, tèdè rubber estate in various parts of Western region láyé john. Ṣé báyìí ló ṣe ayẹ kórí kágbẹ̀mọ́ tẹ̀lé dóko mọ́? Tí nǹkan ti ń bàjẹ́ ti díẹ̀ kó tó á di èyí tá à ń rí ní sáyé láyé ìsìn. Èèyàn ò lè fi wéra wọn. Á bẹ̀rẹ̀ dáadáa, but ìgbà táwọn ológun dé àwọn ni akọ́fọ́ ojú ẹ̀ pọ̀. Mo rántí pé ìgbà táwọn ológun gbéjọba lẹ̀ ní 1979 kan ni tí Ṣàgàrí dé take over. Ìwòye àwọn yìí tí wọ́n wà níjọba ń gbà yẹn, wọ́n sì ń ronú nípa bí wọ́n ṣe ń ṣe é bọ̀ ológun tó gbà. Àti pé a fẹ́ gbé parliamentary system tá a jogún lọ́dọ̀ àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, a fẹ́ pàtì, à ń lọ sí presidential system. Nígbà yẹn around 1980, 81 títí dé débi 83, àwa tá a jẹ́ òṣìṣẹ́ àgbà ní abẹ́ ìjọba, ẹ mọ̀ pé gbà yẹn wọ́n ti create a number of states. Wọ́n rán wa lọ pé ká lọ kọ́ presidential system l'Amẹ́ríkà, 3 months course, oṣù 3. Táwọn kan bá ti ń lọ tí wọ́n dé, àwọn yóò tún lọ. Each state ó lè ṣẹ́ẹ̀dẹ̀ ìwé èèyàn 2, 3, 4. A wà pàdé ní Washington, àwa lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe presidential system. But ìgbà tí àwọn Ṣàgàrí kúrò ń bẹ̀ tí àwọn ológun ti tún padà síbẹ̀, by the time tí a tún padà sí democratic system, kò sẹ́ni tó ronú pé ó yẹ kí wọ́n tẹ̀ gbé presidential system tí wọ́n náà operate kí wọ́n tún lọ gbé wò kí wọ́n rí pé wọ́n kọ́. Wọ́n kàn jáde ni. Wọ́n wá rò pé àwọn alágbádá òṣèlú àwọn ni wọ́n mọ̀ tán, wọ́n gbọ́n tán, wọ́n mọ̀ tán. Tẹ́ bá mọ̀ tí wọ́n ti sọ àwọn òṣìṣẹ́ ìjọba dà nísìn, wọ́n ti sọ wọ́n di errand boys. Àwọn wo nìyẹn sà? Àwọn òṣìṣẹ́ ìjọba, civil servants. Àwọn olóṣèlú wọ́n ti rọ́bìṣì àwọn civil servants. They are now errand boys.
kí ni ìbáṣepọ̀ tó wà láàrin àwọn olóṣèlú àti òṣìṣẹ́ ìjọba nígbà tẹ́yìn fi wà bẹ̀? Ẹ rántí pé ìgbà yẹn ni wọ́n pe super permanent secretary. Super permanent secretary. Both the press and the university wọ́n wà náà tí wọ́n pass tí wọ́n kí ni wọ́n pè é tí wọ́n pariwo pé òṣìṣẹ́ ìjọba ti lágbára jù. Agbára wo ló wà lọ́wọ́ wọn? Agbára wo ló wà lọ́wọ́ òṣìṣẹ́ ìjọba? You see, agbára tó wà lọ́wọ́ òṣìṣẹ́ ìjọba ó simple, ó kéré, kò tó wà ó ṣe pàtàkì. Òṣìṣẹ́ ìjọba láti rí pé tí in the interest of the politicians, do I call it, n tó wu àwọn olóṣèlú tó bá yàtọ̀ sí n tó mú àlàáfíà àti lọ síwájú mú aráàlú. Òṣìṣẹ́ ìjọba sọ pé this is what we should do, n tó yẹ kó ṣe nìyí. Nígbà tẹ́yìn wà ń bẹ̀ nígbà yẹn sà. Nígbà tá a wà ń bẹ̀. I give you an example. Secretary local government and chieftaincy matter. Wọ́n fẹ́ yan ojú ọ̀fọ̀kẹ́ o. Wọ́n ń jò ọ̀fọ̀kẹ́ o. So àwọn local government process kìíní ẹ̀ wá wá sí ministry. That's how to do it. Meanwhile, àwọn kan ní bí wọ́n ṣe fẹ́ yàn yẹn o, ọ̀nà tí wọ́n gbà láti yàn pé kò bá òfin àti àṣà ìlú yẹn mu. Ìgbà tí wọ́n gbé kínní yẹn dọ́dọ̀ wa, my deputy then, I think Mrs. Fawusi, lọ́kọ̀ handle kínní yẹn before passing it to me kó tó gbé fáyẹn dọ́dọ̀ mi. So by the time tí mo wo kínní yẹn lọ́ba kan bá wá bá mi ò ní fẹ́ dákọ̀. Wá jókòó wájú mi ní PS kábíyèsí sọ pé òun fẹ́ rí yín. Kábíyèsí kan nìyí níwájú mi yìí, èwo lọba tó tún ran ọba ń ṣe. Ó ní ọba báyìí àwọn méjèèjì wà ní Ọ̀ṣun nísìn. Ó ń jọ òfòkè o, kí ni tẹ̀sí ọba tó wà ní Ọ̀ṣun? Ibìkan náà làwọn ń gbà yẹn o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ó dọ̀yọ́. But ó ní àwọn ibi tí agbára òǹkálukú wà. Òkè ìhù sọ́ndà Aláàfin kí lọ́kàn ti ará Ọ̀ṣun nígbà yẹn. Mo ti rí i pé jò ló wọnú. Mo ní kí o fi fáyìn ránṣẹ́ sí Ministry of Justice fún legal advice. Kí wọ́n bá ní ìdáná sí. Director of litigation gbà yẹn, he later became High Court judge ní Ondo State. Ló handle kìíní yẹn. Wọ́n wá ìgbà tó bá send fáyìn yẹn padà sí wa. Ó ní procedure tí wọ́n gbà o kò bófin mu. Ṣé rí pé mo ti wà well armed. Wọ́n bá send fáyìn yẹn sí governor with my own 4-page submission pé báyìí ló yẹ kó rí. Ojú bí a week after ni governor tó wà ní Ọ̀yọ́ state nígbà yẹn, ní òun Ọ̀yọ́ state ló bá ní kí wọ́n dàpọ̀ ìmú wá. Kí lorúkọ wọn sà? Olórin. Ọba ní Túnjí Olórin. Túnjí Olórin. Ọba ní kí wọ́n lọ pè wá. Wọ́n wá ní kí n dàrẹ́kì àwọn afọbajẹ pé kí ó fi ẹni tí wọ́n fẹ̀yẹ kí ó fi jọba. Mo ní Your Excellency, have you read my file? Ológun mọ̀ ní sà. Yes. Yóò ti ka file yẹn. Ẹ ń gbéná wojú ológun. That is the duty of a civil servant.
those days, you not hesitate to step on toes. Money, you have the final say, you are the governor, but put it down what you want me to do. O ò lè sọ fún lọ́rọ̀ ẹnu pé kí n lọ sọ fún àwọn afọbajẹ kí wọ́n endorse ẹni tí wọ́n. tí Ministry of Justice ti sọ wípé ọ̀nà tí ò bófin mu ni wọ́n fẹ́ fi jó kíní. He held on to the fight for about 3 months. But if you want me to do it, once you put it down that into affecting sin you, I have to obey. Ẹ̀wọ̀n ló ní agbára ló ní gbogbo ẹ̀ kò lè kọ̀ sílẹ̀. Ṣé ẹ bá sì wo we inherited bureaucracy from látọ̀dọ̀ àwọn Gẹ̀ẹ́sì. Ṣáwọn náà ń ṣe bureaucracy ni. Ní UK. Àwọn Gẹ̀ẹ́sì. Yes, àwọn yẹn tọ́ gbogbo adigun tá à ń ṣe tá practice ìdòní. Ṣé tí wọ́n kọ́ wa ń gbà yẹn láti ṣe sá? Náà ibi tí mo ń lọ nìyẹn. Winston Churchill, the greatest prime minister ever produced by Britain. I have a number of books written on him. Ẹnìkan kọ the man of the century, Winston Churchill. Ẹnu náà wá kọ̀ọ̀kan the Second World War by Winston Churchill. Inú ìwé yẹn ó lóun ò ní accept responsibility for anything wọ́n bá sọ pé òun ṣe unless it is in writing. Tó wọ́n bá kọ sílẹ̀ ẹni tó bá kọ sílẹ̀ ló ní wàhálà yẹn. Tí o bá ṣe kó ló wọn tọrọ àìsẹ̀ tẹ bá lọ ṣe but tí ṣùgbọ́n àwọn ti pé tó ṣe nìyí tí gómìnà tó bá sọ pé wọ́n disagree ọba gba advice ẹ̀ then kọ́lẹ̀ pé tó fẹ́ kó ṣe nìyí then the civil servant ó ti ọwọ́ ẹ̀ ti mọ́ ó ti wẹ̀ mọ́ kí ni wọ́n pè é ẹ̀bí rẹ̀ ti gómìnà ni ó yẹ bọ̀ tí ọba lè kọ́lẹ̀ tí wọn náà wá sáré lọ ṣe ó ti gbé jombo. So in those days the civil servants had the right to say this is what I advise you to do. Everyone can mo kọ train to advise. We were trained to advise whether monarchy ìbá ṣe pé ọba ní lórí àṣẹ nítorí àwọn òyìnbó ìbá ṣe ṣe gómìnà ìbá ṣe president civil servants tó yẹ kó advice wọn báyìí sọ pé n tó advice òun nìyí o tí ọba àgbì àkọsílẹ̀ òun ló ní finance ó mì pé the responsibility ọ̀run tiẹ̀ lọ wà civil servants ti gbọ́ ọ lẹ̀. So there are very good civil servants of old. In the good old days, and tó bá jẹ́ very thorough civil servant. Gbogbo fáìlì tí wọ́n ti make decision táwọn tí wọ́n ti kọjá lọ ti make àwọn PTO Dumosu, Simeon Adebo, Ofili brothers. Those were the doyen of civil servants of Western region. Beautiful submissions and yet to make. So if you are a civil servant, especially in the administrative cadre, you read all those files. But now what do we do? Anybody can be farm secretary. Àwọn èèyàn àgbà náà láti béèrè irú nǹkan báyìí sá. Àwọn ìtẹ́ fi lélẹ̀ lé wọn lọ́wọ́ náà ni wọ́n máa tẹ̀lé. Wọ́n ti bastardize his civil servant. Nígbà wo náà bastardize ẹ̀ sá? He started from the military, but later àwọn politicians wọ́n power nísìnyí, they don't even know the art of governance. Ntí ẹ̀yìn ìjọba ti ń ṣe. Àwọn olóṣèlú tán bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n mọ kankan tí wọ́n ń pè nípa ìjọba. Anybody can become farm secretary, a confidential secretary tó bá ní connection àti farm secretary. But that was not it. You can be chief education officer. You can be director nísìn. It doesn't matter.
tí wọ́n bá pay wọ́n the same amount with farming secretary but they are not farming secretary. Wọn ò train wọn to farming secretary. In the days I was civil servants, after having the process of even selecting administrative officer, ó yàtọ̀ tó gbogbo yòókù. Ẹ ṣe tí wọ́n pè ní extended interview, that is face to face with àwọn ọ̀gá tí wọ́n employ yín. Ẹ tún á ṣe tí wọ́n pè ní committee exercise. Wọ́n á fi ẹnìkan ṣe chairman committee yẹn. Ẹ máa wò fún kálukọ́ máa contribute idea wo ni wọ́n ní lórí subject problem tó wà lórí try láti solve yìí. Àwọn tí wọ́n watch yín tí wọ́n fẹ́ select yín wọ́n máa wò qualities tó níyẹn ní to be able to coordinate the activities of others. Maybe o lè jẹ́ a very good brilliant student. I give you an example. I have a mate when I was in UCI then, University College Ibadan, when it was College of University of London. Very brilliant man from River State. Àwọn colleague cockroach brain tó brain ju tí ẹ bá yẹn lọ. Àwọn tó jọ jẹ́ irọ́. Tí wọ́n jọ ń kọ̀wé. Òun wà very brilliant tó tọ́. Yóò àwọn bú àwọn tí wọ́n jọ jẹ́ ẹgbẹ́. Ó mìíràn pé tí wọ́n bá fi sí position of authority, àwọn yòókù contribution wọn inú wọn máa bí wọn ò ní lè make it. So it's a common decision. That's why when the farming secretary does something, àwọn tí wọ́n wà lábẹ́ rẹ̀, senior assistant secretary, principal secretary, assistant secretary, deputy farm, wọ́n ti make a contribution wọn ó tó dọ́dọ̀ farm secretary. Tó bá agree pẹ̀lú wọn fine, tí ò bá agree á make a submission rẹ̀ ó tó adé ọ̀dọ̀ either governor or commissioner. Oníṣòwò nìkan ló make decision yẹn. Decision has gone through other people. So as it is now, the civil servants have been turned to errand boys. Bí ọmọ iṣẹ́ wọn ni ẹ̀ka pé ẹgbẹ́ àwọn politicians wọ́n gbé ẹnìkan pé ìwọ ni permanent secretary gbàgà rẹ̀ jókòó sí. I have two good examples. Mi ò ní mention ọkọ. A medical doctor wọ́n appoint a permanent secretary. Wọ́n á gbé lọ sí Ministry of Health. Kí ló máa ń pàtí jẹ́ establishment? Ó ń ṣe láì rẹ̀. But torí pé tí wọ́n bá ti ní some àwọn connections, wọ́n á ní ìwọ náà permanent secretary, ìwọ náà permanent secretary. Oṣù kẹta tí wọ́n appoint oní as permanent secretary. One of my colleagues wọ́n sọ fún mi pé ìgbà tó dé ẹ̀stáàbù tí ọmọ tí ó ṣe ọ wá bá wọn wọ́n sọ pé o ti gbà tó gbà tó fẹ́ gbà ló ti gbà yé o. Ògbóni mẹ́ta ń bẹ̀ ti resign lórí táyà àgbé sálárì rẹ̀ lọ torí pé àwọn pípù nísìn tí wọ́n bá retire farm secretary wọ́n àgbé sálárì wọn lọ ni. That's why everybody wants to be. And the politicians tí wọ́n bá fi pé ẹ̀tàn fẹ́ kó dín ní ìdání ó dà. Iṣẹ́ kápẹ́ńtà ẹgbẹ́ fún tailor. So ìyẹn ò tiẹ̀ jẹ́ kí civil servant ó wà effective bó ṣe rí tẹ́lẹ̀. Ǹjẹ́ ti díje dupò òṣèlú kankan rí? Àbí òṣèlú ti fìgbà kan wù yín rí? Ó wùyàn but nísìnyí wọ́n ti bàjẹ́. Ìgbà tó wù yín yẹn ṣe gbìyànjú àti díje dupò òṣèlú. Pé bóyá mo ṣe kí ni? Bóyá ipò òṣèlú bí àwọn olóṣèlú ṣe ń ṣe àbí bóyá ipò òṣèlú ó wù yín. Èmi náà lè ṣe nǹkan kan ní òṣèlú. Ṣó wù yín rí kẹ́ ti rò ó? Ṣé kò sọ̀rọ̀ tọ́ fún ẹ? Ẹ mọ̀ fún mi náà ṣe politics. Tí mo béèrè náà nìyẹn. Ó ṣe ẹ ti ṣe rí, ṣó ti wù yín rí? Ṣé ẹ ti ṣe rí? Ipò olóṣèlú kò wù mí. I regarded politicians of the era táwa ti retire tá a fi pé yẹn lè ṣe politics. Dr. Ọmọlúdú Olúnlọ́yọ̀. Of blessed memory. Of blessed memory. Olùdókọ̀ fi lọ. When Bọ́láìgè was governor, ó ní kí n wá ṣe farming secretary special duty ní Mọ̀pọ̀. Èèyàn olóyè Bọ́láìgè. Yes.
àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin méjèèjì? a fẹ́ràn ara wa. Later ni mo develop interest in him. Báwo lẹ ṣe wọnú ara yín? Okay, Mrs. Tejumade Alakija, only head of service nígbà yẹn. That one knows my ability. My ability nígbà yẹn. Only you are my choice for that job. People like the consulting kó tó pè mí. Ó ní kájọ wá. Ó sọ fún Mrs. Alakija. Tejumade Alakija. Pé kó gbé mi wá. Pé kájọ wá. Tó máa lọ sọ́fíìsì ẹ̀. Ó bá ní ṣé mo gbé mọ́tò wá, mo ní mo gbé mọ́tò wá pé mo kàn ní kí ó drop ní pé dábàá mi ti lọ. Ó ní òkè kí n bọ́ inú mọ́tò yẹn Mr. Alakija. Bàbá lọ sí ọ̀dọ̀ gómìnà. Ó bá ní Mr. Ogunyemi, what do you think about Mapo? Pé kí ni mo rò nípa Mapo? Mo ní ìgbà yẹn ní àìdíà pé bóyá wọ́n máa bírèkì Mapo into smaller. Mo ní tọ́bí pé o béèrè lọ́wọ́ mi bóyá kí o pín wọn sòkò sí kéékèèké. Mo ní I leave that one to the politician. I'm not interested. Only I know that. Okay? I want to send you to IMG, the municipal government. What do you think about it? When IMG thinks to hire me. I don't mess my career with politics. I mean with Mako. Only from what part of that are you? Money, Arima, Okiofa. Oh, no, Okiofa. Oh, no, I don't know, but Teddy. You understand it coming by here. Only when we understand when he alone better day. Only yes. Only national anthem of St. Peter's ceremony. Ìyàwó rẹ̀ sọ mo kẹfà. Àti inú kẹ́gì. Only national anthem àwọn àrèmọ òkè ọ̀fà àti St. Peter's Church àrèmọ nìyẹn. Ọlọ́run better day ẹni tó. So, money, I don't want to mess up my career with political appointment. It was working for it. Farm secretary special duty. Okay. I don't put other Maria, a colleague of mine, Dauda Folonisho, the first farm secretary from Okubu, is from saying, money, bye, and will like it. Look at me, see. Only tell you, don't worry. Only send your Singapore. Only until I send you, I was up with àròpọ̀ ọmọ ṣe báyìí bẹ́ẹ̀ ni wọ́n wá. So that was my first inkling about politics. So ìgbà tí olùlọ́yọ̀ tó wá ní àwọn mo ti rìtáyà ńgbà yẹn. Ni bàbá ọ̀wọ́ ẹgbẹ́ lékè lọ sọ mi pé olùlọ́yọ̀ fẹ́ rí mi nílé rẹ̀ and I went to see him. Ṣàpò náà ṣe gómìnà. So mo ṣáàfù náà kí n tó rìtáyà. So wá ní àwọn Ìbàdàn leaders, they want you to be involved in politics. My first sponsor mi kí n di chairman ìgbà yẹn ni ó ṣe non-party basis láti yan. So oní ìwọ̀n wọn fẹ́ sponsor mi party tó wà NNP something kan ní wọ́n pè gbà yẹn NNC àbẹ̀ nǹkan. Ṣé pátì àwọn olùlọ́yọ̀ ń gbà yẹn kéṣe. Àwọn olùlọ́yọ̀ NPN ó láwọn party wọn fẹ́ sponsor mi kí n contest pé ó ń gbọ́ pé mo ti retire. Only the people of Ibadan love you, they want you money. Doctor, I'm sorry, I don't want to involve myself in politics. You're Dr. Imololu lawyer. Yes, and you didn't press the issue. Ṣé nígbà táwọn di gómìnà làwọn wá tún pè yín? Ó ti kú òun gómìnà péré oṣù mẹ́ta péré ló lò. Ìgbà yẹn wá fẹ́ ṣe non-party basis láti yan àwọn chairman. So they wanted me to be chairman. Kí ló tí ojú gbogbo wọn wà lára yín sà? Kí ló tó jọ wọn wà lára yín? I don't know. So I'm coming to that point. So olùlọ́yọ̀ pẹ̀sẹ̀ kò ju bí oṣù mélòó kan mo ní ìpáyà pọ̀ṣẹ̀ lọ́ba tó wà bá mi pé àwọn people from Akínyẹlé àwọn leaders Akínyẹlé pé tóun bá fẹ́ ṣe gómìnà o tóun Chief Moses Ogunyemi, the politics. Only like who? Only Chief Agidigbo of Ijayi, Chief Agidigbo from Iroko, Chief Gbode
from critical access. Wọ́n ní àwọn people tí mo respect nìyí o. Mo ní mi lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. So bí mo ṣe wà involved in politics yẹn. So I joined the SDP nígbà yẹn. Ẹgbẹ́ ẹlẹ́ṣin. So wọ́n sọ pé gbogbo tí mo ti ṣe DO rí tí wọ́n lọ fún mi bẹ́ẹ̀ láyé ìdẹ́gbà táwọn máa ń ṣe division officer ajẹ́lẹ̀ pàtàkì. Pé gbogbo tí mo ti ṣe DO rí pé they love me jà pé tó ń bá ti lọ sí area ìgbà yẹn ò tí ì create Ọ̀ṣun. Èmi pẹ̀lú Ṣọláwá campaign lọ sí Ìbàràpá Ìgbọ̀ọ̀rà. Ìgbà tá a gbà wọ́n sọ̀rọ̀ tán ní Ọbaṣẹ́kù high school. Wọ́n wá ní mo fẹ́ introduce I was wanted a division officer in Ìbàràpá area. Mo fẹ́ introduce sáwọn old politicians tí wọ́n ló kọ́ ń bẹ̀ yẹn. Àwa lọ lé Gbọ́lágùntẹ̀. He was speaker during Bọ́lájí era. Ṣùgbọ́n tá a dọ́dọ̀ Gbọ́lágùntẹ̀ yẹn ní Chief Ìṣọ̀lá, I don't know you. Lọ́wọ́ ìpé tó yẹ lọ sọ pé òun fẹ́ ṣe gómìnà. Òun sọ pé kọ́lọ́mọ campaign gómìnà. Ìbàràpá area yìí òun ó dìlíwà rẹ̀ fún. Ilé ìtòkò làwúlọ̀ máa ń pe Gbọ́lágùntẹ̀. I was very ní gbogbo bí mo ti ṣe di òde just I don't know why he like me. Tàbí fọ́tò elérùwà àgbà yẹn ó wà ní sitting room ní ọba Bọ́láńlé Ọláníyàn. Ìgbà tó kú 10 years anniversary tó kú wọ́n mention ó pa àwọn tó yẹ kí èèyàn tí ó tó friendly pẹ̀lú ọba gbogbo àwọn ọba ẹgbẹ́ rẹ̀. I was pleasantly surprised nígbà mo yóò kàn pé kí tó yé Ògúnyẹmí. Àwa kọ́mọ́nà bíi méjì náà ní ẹ̀dàkọ̀ ní à. So Gbọ́lágùntẹ̀ bá ní ètò òun ṣe fún ìtòyè òun ṣe fún ó ní àìfẹ́ ṣe àlejò ní ọ̀rẹ́ mi wá kiri mi ọ̀rẹ́ ẹni náà lóye mo ṣe pé èèyàn wọ̀rí ìgbà àpárapà. And when we got to the palace of Bọ́láńlé Ọláníyàn, he said almost the same thing. Ó mì pé ọlá bàtà yín olómọdún Ọlápọ̀ Ìṣọ̀lá ṣe. Yes, ní area yẹn o. Ìbàràpá. And some other area tí mo ti ṣiṣẹ́ rí. So Ìṣọ̀lá won handsomely. Akẹ́fẹ́ mọ́ ní opposition Ìbàràpá. That was my last call as division officer kí n tó. Ó túmọ̀ sí pé kì í ṣe pé bóyá ẹ̀yin àti olóyè Bọ́lá Ìgè àti bàbá wa ọ̀mọ̀wé Victor Ọmọlólú lọ́yọ̀ọ́ bóyá ẹ ní ìbáṣọṣepọ̀ kan bóyá láti lé. They just know me in the civil service. Ẹnu iṣẹ́ náà ni. I work with them. Wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ yín tó tó báyìí. Tó sì ń fi àwọn ipò yẹn lọ́yìn. Yes. You know, ìgbà tí Bọ́lá Ìgè wà ní gómìnà. We had some discussions and so on. Ṣé pé wọ́n máa ń depend lórí character ń kálukú. Ó fi ìpẹ́ tó yẹ kó ń fàmọ́ra nìyí. Bọ́lá Chief Olúnlọ́yọ̀ kó tó di gómìnà when he was commissioner lẹ́yìn ológun I handled a number of chieftaincy disputes. Appointment ọba Bọ́lá Lámìdí Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ I handled it pẹ̀lú Olúnlọ́yọ̀ gómìnà ẹni commissioner ń gbà yẹn. Ẹ sọ̀rọ̀ 1969-70 yẹn sà. Yes. So very later I don't know wọ́n máa ní tó ń kálukú ẹ̀gbọ́n tó kálukú fún tó lọ fún yàn. Ní bá sọ pé gbogbo tí mo achieve láyé is two friends. True friends. Two friends. Nípa ọ̀rẹ́. Ọ̀rẹ́. Mo fẹ́ ṣe léyìí o báyìí ni kò ṣe báyìí ni kò ṣe báyìí ni kò ṣe. Ọlọ́run jẹ́ kí n ní some good friends. Amen. Ẹ̀sà ó mi túmọ̀ sí wípé ẹ mọ àjọṣepọ̀ tó wà láàrin olóyè Sunday Afọlábí àti olóyè Bọ́lá Ìgè nígbà náà ẹ rí àárín wọn díẹ̀. Mo rí díẹ̀ ńbẹ̀. Ìgbà wo ni
ó di pé èdè ògbóhùn ẹlẹ́yọ̀ mọ́ tára ilé ògbóhùn ará òkú láàrin Sunday Afọlábí àti Bọ́lá Ìgè. mi ò lè rí di kúlẹ̀kúlẹ̀ ẹ̀bẹ̀ tí n bá sọ pé mo rí òun kúrọ̀ ni but mo pé there was a time tí wọ́n disagree but that is left with politicians. Mi ò ní interest in politics ìgbà yẹn gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan. Bọ́lá Ìgè ò sì fi tó yín létí ara gẹ́gẹ́ bí ẹni tí ó gbàgbọ́ nínú ẹ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. àjọ sọ̀rọ̀ rẹ̀ ni. nígbà tí olóyè Kọ́lápọ̀ Ìṣọ̀lá tí wọ́n ń tẹ̀síwájú nínú òṣèlú bẹ́ẹ̀ ṣe ti jọ wọnú ara yín o kí wá ní àwọn nǹkan tẹ́ ẹ jọ ṣe papọ̀ nínú òṣèlú àbí àwọn pò tẹ́ ẹ jọ. ok ìgbà tí mo accept I would say he lured me into politics and he had great confidence in me. ìgbà tí èmi kọ́ fẹ́ lọ sí House of Rep abẹ́gbẹ́ òṣèlú SDP. yes n tó wù mí nígbà yẹn ni. wọ́n wá lóun fẹ́ kí n dúró l'Ákínyẹlé pé òun fẹ́ kí bẹ́ẹ̀sì wa kó strong nítorí persuade mi nìyẹn. lẹ́yìn sọmọ Akínyẹlé. èmi. sọmọ Akínyẹlé ni yín. I'm from Akínyẹlé. Akínyẹlé mo ti ṣe chairman local government. ní sọ pé kémi dúró l'Ákínyẹlé. sọ̀rọ̀ pé òun gan náà pẹ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ni. so I served there as a chairman local government. ìgbà tán ológun I don't know how luck make it. I was the only one that in my service in Akínyẹlé local government the first year 1991. I retired in 1987. 1991 mo ṣe chairman Akínyẹlé. The first year was by you people. Something communication. I was adjudged the most outstanding local government chairman in Oyo State. That's Akínyẹlé. Yes, in Oyo State, the most outstanding local government chairman. The following year, 1992, wọ́n selected 50 for the country. I was one of the 50. Wow. Tá a lọ sí international something lẹ́kọ̀ọ́. Conference. No, tí this man head ìgbà kan instead of international affairs àbí nǹkan. This man was one there before. Bọ́lájí Akínyẹmí. Okay. He was a young black people just ẹ̀gbọ́n rẹ̀ èmi ẹ̀jọ̀ wà ní UCI. Akínwùmí Akínyẹmí ìyẹn ṣe medicine èmi oníyẹ close gan. I don't know bí bàbá rẹ̀ the father was a commissioner for many years. Wọ́n pẹ̀lú bàbá Aláyàndé ní Ìrọ̀. When bàbá Aláyàndé was chairman, principal Ìbàdàn Grammar School. Chief Akínyẹmí was principal Elisha Grammar School. For many, àwọn central do something john tí wọ́n lọ sí something kóra gbé. Bàbá yẹn náà was very nice. Àwọn agbára wulẹ̀ nísà gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ nígbà tí kó tó di pé wọ́n fún yín ní best chairman. By the time we were chairman, àwa ní kọ́ voting tí Ìṣọ̀lá gan tó di gómìnà. 92 ní Ìṣọ̀lá di gómìnà but chairman ní kọ́ yẹn 1991. Ọlọ́run ló máa ń fèèyàn ṣe sábàbí. À ń ṣe meeting mo ò tí ì create Ọ̀ṣun gbà yẹn. After tá a ṣe meeting pẹ̀lú officials local government máa ní kí àwọn local government chairman kí wọ́n dúró pé wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ and they waited. Wọ́n á ní mo fẹ́ ká fọ́ọ̀mù forum of local government chairman in Oyo State. Mo ní gradually I extended to the whole country but then mo ní afẹ́ni tó bá wà ajá ètò ní stamina láti máa rán kiri. One Adétọ̀nà from Ìjẹ̀bú-Jẹ̀ṣà local government òní chairman gbà yẹn. Olóhùn náà ti ní ronú kankan báyìí pé òun á ṣe chairman á bẹ̀rẹ̀ l'Ọ́yọ́ State á sì cover the whole country. That is how we started.
So my intention by that time was they could use it to form a very powerful political base. Now, the chairman tó wá from all the over the country, wọ́n á ti mọ́ra wọn. So every month, tá a bá ṣe meeting ní Maiduguri lónìí, Kano lọ́la, kí ni à ń pè é East, Anambra, Enugu, Rivers, a lọ sí Calabar, gbogbo ẹ̀ la máa ń tọ̀ lọ. Akẹ́kọ̀ọ́ bọ́ sí wa dànù ṣojú ọ̀nà a lọ Nàìjíríà sì wọ́n ṣe é gbogbo àyè a lọ ṣe meeting in different places a wá ti book hotel fún wa tó bá ṣe bẹ̀rẹ̀ yẹn but ọ̀pẹ́ rẹ̀ ni àwọn àmì tó ń gbàjọba. So the aim was not fully achieved. Lára àwọn ìṣòro tí ó ń dojúkọ ìṣèjọba àwọn ará wa lọ́wọ́lọ́wọ́ báyìí ní òmìnira nísànsán fún àwọn ìṣèjọba àbílẹ̀ ìjọba ẹsẹ̀ kùkú. Sẹ́rí èyí tí wọ́n try láti ọtí bèrè yẹn something similar. Local government autonomy. So nígbà tá a jẹ́ táwọn àwọn ní local government the allocation came direct from federal. A gather ní secretariat yìí all local government in Oyo State gather there. They will come from Abuja to give us the allocation. Local government eléyìí ṣẹ́ẹ̀kì tìyín nìyí ṣẹ́ẹ̀kì tìyín nìyí ṣẹ́ẹ̀kì tìyín nìyí ní tí wọ́n ṣe ń gbà yẹn nìyí. Gbàtà civilian dé ní ọ̀dà gbogbo ẹ̀rú. Àwọn wo ni wọ́n dé sà? Civilian government after tí wọ́n lé àwọn Ìṣọ̀lá lọ. After àwọn tán lé àwọn Kọ́lápọ̀ Ìṣọ̀lá. Táwọn ológun gbàjọba. So after yẹn kọ́ the second coming after that. Ìgbà Kọ́lápọ̀ Ìṣọ̀lá sà ṣé local government autonomy ṣé ó wà? Ó sì dúró dáadáa. Ó wà títẹ̀ yẹn finish. Ológun tó gbàjọba. Yes. Lẹ́yìn yẹn làwọn alágbádá tó wá jọba. Ìgbà táwọn alágbádá dé ní afọjọ́. 1999. Yes. Ìgbà yẹn gbèdó gbogbo agbára wọn. That is Nigeria. There are some things téèyàn jẹ́ pé human beings kò lè many things ní òye wa in politics. Fún àti àwọn wà ń bẹ̀ nìsín. And even for your new pressmen. I was reading àwọn ọmọ mi wọ́n pé I love reading. They always buy good books, especially when we are abroad. In the one book, How They Broke Britain, the author James O'Brien, only in the democratic process, there are 4 arms of government. 4 hands. The judiciary, the executive, the legislature. They call the 4th one the 4th estate of the realm. The press. Only in the democratic process, the ability and determination of journalists to say what the government will not want them to say and do what government will not want them to do. So the fact that leak secret wọn pé ìyẹn ló make wọn the 4th estate of the realm. But pé these people are in the process to make sure that even the electorate get information, get necessary facts to make them arrive at a very good democratic system. Nísìnyí, àwọn politicians in Nigeria in particular, wọn ò ní sọ nítorí government tí ọba fẹ́ kí wọ́n sọ. He gave a number of àwọn barons British barons of newspaper, both the press and the what they call the other one, and the broadcasting something. Exactly. Pé àwọn méjèèjì yẹn o, they are so powerful. Tó jẹ́ pé interest àwọn barons wọn
ó lè coincide pẹ̀lú interest àwọn politicians. So they will serve the interest of the politicians rather than the interest of the general public. So there are so many things like that. And one other man, what do you call him? He was talking about Harry Truman. Roosevelt. Roosevelt was president of America. Yes. Nígbà tí Second World War break out. Yeah. He died in 1945, and Truman was as a deputy president. He was sworn in as president. After the Roosevelt. Yes. Only the truth, the simple truth, as I know it, and as the American, I want to define the fathers of America, from Jefferson, Jackson, and this Lincoln, the unknown. In terms of whole secret is that the government should be run in the interest of the general public and not in the interest of a small group who happen to take the inner track. Ẹ wo àwọn governors ìwà nísìn ní òṣèlè kan pé they turn the Sultan to errand boys. Ní àwọn gómìnà. Àwọn gómìnà kan. Tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí. They pick people tí ò mọ anything about even politics. Kí wọ́n jọ̀rẹ̀ wọn. They bring them from anywhere and make them commissioners there, commissioners there. I don't want to give example. Ẹ fún example sílẹ̀. Sàkátà pàrọ̀ àgbàlagbà sókè. Sometimes they will choose that a case of Oyo State, a brilliant man who has been a professor in university and so on. They made him commissioner for education. Suddenly, they put him in works and transport. Professor Dahoud Kẹ́hìndé Ṣọ̀gbọ́dọ̀ Kí ni a fẹ́ kó ṣe ń bẹ̀rẹ̀? Professor of Statistics. So that's one just example. Wọ́n tún ti gbé wọn lọ sí energy báyìí. Ọgbọ́n. Ìṣe ti ń spiritual ìtura yìí àbí tí mo jókòó sí ibi tí mo lè rìn. I retired in 1987, that's 39 years ago. Percent tí mo mọ̀ ń secretariat nísìn tó jẹ́ kó ṣiṣẹ́ pẹ̀lú mi mọ́ mi lọ. But some of them can go for me. They come to me and tell me some things. Bí mo ṣe mọ̀ nìyẹn. So there are some things like that. Tó jẹ́ pé abnormality in the presidential system. Kò yé wa. I was telling you the other time when they were sending some of us lọ sí Washington láti lọ kẹ́kọ̀ọ́ about presidential system. But when they came back, wọn ò lò. kò tẹ̀ kí wọn ò lò nìkan gbogbo àwa tá a lọ fún kinní yẹn àti rìtáyà tán. So àwọn tí wọ́n wá 1999 wọn ò tiẹ̀ ronú pé presidential system náà ń sólò yìí o bóun ni ẹ ṣe ń ṣe. Kọ́ béèrè fún. Yes. So the intention of Shagari by that time was these people haven't sent them abroad. Before they retire, they will train some other people. But ẹ mà kókò pẹ́ tí Shagari fi lọ. Wọ́n jẹ́ kí tẹ́nà rẹ̀ kó long. Sọ́wọ́ ikú ìgbà tí wọ́n send ìwà ìbá yẹn ẹni tó bá tún gba gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n yẹn still wà ń bẹ̀ tí wọ́n tún train rẹ̀ ó train àwọn tí wọ́n wà ń dà rẹ̀. Àti ẹ̀ tí ìlò kìíní yẹn táwọn mi tó tún gbà. Kò sì sí kan náà àwọn olóṣèlú tí wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àbí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń kanlẹ̀kùn yín pé àti ẹ̀fẹ́ wàá gba ìmọ̀ràn kan àbí méjì a fẹ́ ṣe nǹkan kan a fẹ́. Only one man ló sọ fún mi báyẹn rí. God bless his soul. We were good friends when we were young. Lamade Shina. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yes. Yeah, phone sọ̀rọ̀ ní àjọ du gómìnà. I was in SDP. SDP. I think it was in another party or something like that. But
the next thing tí wọ́n máa ṣe Lamadisina became governor. Àti kọ́ àmọ́ra nígbà tá a jẹ́ student. ìjọ lọ ilé ẹ̀kọ́ kan náà ni. No, I went to Oliwa College, Gbode. He went to Lagelu 16 club, Lagelu grammar school. So láti ìgbà yẹn láti máa ń ṣe Ìbàdàn student union. Okay. When I was in UI, I was about 2 years ahead of him. Ó ń lọ sí Nsukka. Mo ò tí ì dá Nsukka lẹ́gbàá táwọn àti wọ University Ìbàdàn. It was only University in Nigeria and báyìí. But ìgbà tí wọ́n dá Nsukka lẹ̀, àwa jọ fọ́ọ̀mù student union with some of our Ìbàdàn people. So bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ friendship wa. Okay. Ìgbà tí wọ́n wà ní civil service, ó ń teach ní Lagelu títí tí àwọn èrìtà tó ní kúrò ní tó retire as a teacher. So when he was a governor, mo ní something ṣe lọ́dọ̀ rẹ̀. One of my cousin, wọ́n jọ lọ sí Nsukka ni. So ó wá ní ìyẹn ní something láti claim from government, Ọ̀yọ́ government. Ó wá sọ fún mi, àjọ lọ sọ́dọ̀ protocol officer pé kó sọ fún gómìnà pé Mr. Ọ̀nàlápọ̀ ó fẹ́ rí they were together in Nsukka and that he will be accompanied by Chief Moses Ogunyemi. Bó ṣe rí note yẹn, Lam wà very nice. Ó bá send one of his commissioners kó máa wá mi kiri. Wọ́n gbàgbé ọkọ̀ bọ́ọ̀ yẹn máa yẹn ló jẹ́. Èèyàn wá sílé mi, ó ní gómìnà Nsukka máa bọ̀ nísìnyí. Mo ní ẹni tó fẹ́ rí ti padà lọ sí Èkó. Torí bó ṣe kó University, he joined the company in Lagos. Later he formed his own company. Ó ní kó sọ pé so date àwárí. So àti tí mo lọ́dẹ̀ wò ni pé ṣé ẹ pè mí pé wà advice. bẹ́ẹ̀ni. Then wọ́n á jọ́ tá a rí tá a lọ sọ́dọ̀ rẹ̀ yẹn wá ní ìwọ ni mo expect kó máa wá advice mi ní out of governance nǹkan àtàwáyé. Mo ní àjọ sympathy kan náà. Ó ní ìyàn bàtà pé òun rántí pé ìgbà tí wọ́n mú òun tí wọ́n ní fugitive offender or something like that. Fún àwọn ológun ní ọmọ ọgbà yẹn. bẹ́ẹ̀ni. So ó ní I was the first fellow láti wá rí nǹkan. Ó ní envelope tí mo fi fún un lówó ó ń fáìlì ẹ lónìí. àwọn wà ní detention. Yẹ ìgbà tó wà ní detention. Ìgbà tí a rí release ẹ̀wọ̀n á lọ bá. Ó ní envelope tó fún un lówó ẹ̀ kó ó ń kíkọ̀ ẹ̀ lónìí. We are good friends. We are good friends. ẹ̀ẹ́dẹ̀ náà tó ń bóyá kan tiẹ̀ fún yín ní contract nígbà yẹn. I'm not a contractor. Kò sí ní gbogbo àdìgbà contract. òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ níbo ló ń lọ sá. It's terrible. It's terrible. Kò sí mọ̀ sọ. Àwa tá a ti rí kúlẹ̀kúlẹ̀ ìjọba rí. Kò sẹ́ni tí ó rí tí ò ní máa pé irú yẹ̀yẹ́ wò là ń rí. Let me give you an example. Agodi Garden. Èmi pẹ̀lú Agidigbo Ọdẹ́níyì. Ẹ lè gbókò rí. Olúpọ̀nà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀wò. Àjọpàdé ń gbà yẹn. Wọ́n wà ní faculty of art. Ó ṣe a degree in English language. iṣẹ́ ìwọ̀n tí ilé wọn wà ní Kọ́lábà. Yes, eré àbẹ̀yẹn ló wà. Agidigbo Ọdẹ́níyì. Agidigbo Ọdẹ́níyì. Ìgbà tó kúrò ní NTC. Èmi náà apply sí NTC nígbà yẹn ò fún mi iṣẹ́ ni. Bí èkó mọ̀ pé NTC máa collapse. Wọ́n switch sí Portland Cement. He became so popular in Portland Cement. Ṣẹ́gbà tó wà ní NTC yẹn, èmi ṣe assistant division officer ní Ondo. Ní táwọn pè ní Ondo division ní táwọn yẹn is now the Ondo state. So I was assistant to Chief Agbeja Ìjẹ̀ṣà nínú bàbá yẹn. Ìlàṣẹ, yes, you know him very well. Agbeja. It was my first boss. So bí wọ́n bá ṣe pọ̀ àgbà wa àgbà yẹn, wọ́n á send wa ká lọ understudy senior division officer. Okay. So
ìgbà tí mo dọ́dọ̀ àgbèjà ni mo tọ́kọ̀ sọ fún mi ó ní Mr. Ogunyemi, don't be afraid to make mistake. It's my duty to train you to take over from me. How many civil servants can man say? Don't be afraid to make. It's only natural you can make mistake. You are a young man. Only it's your duty to take me to take. It's my duty to train you to take over from me. And títí tẹ́ kú la máa ń gbúrò ara wa. When I was division officer ní Ìjẹ̀ṣà land, ọba Agunlejika, mo lọ kẹ́rí kí wọ́n ti appoint any divisional as assistant or so. The farm secretary in that ministry, a sọ fún ẹ pé you are going to that division. And pé kò sí ti jẹ́ bá àmọ́ nísìn. You are the first citizen in that division. You are the head of all government workers in the area. Be ambassador. There were many governors in those days in new division. So, mo ní problem kan, mo wá lọ sọ́dọ̀ Agunlejika, ọwọ́ ọ̀gbọ̀n Ìjẹ̀ṣà land. Àwọn Ìkìrun, Òṣogbo, nǹkan kan, wọ́n lọ mọ́kò ní Ìjẹ̀ṣà area. Àwọn náà tí wọ́n lọ mọ́kò ní Fẹ́ẹ̀tọ̀. Àwọn yẹn wá ṣe títì lọ sí abúlé wọn. Àwọn Ìjẹ̀ṣà wá fẹ́ kó gba abúlé tàwọn, which will cost more because akọ yàbá ẹ̀ kó tó tún yàbá ẹ̀. Ìgbà tí àwọn yẹn wá complain fún mi lọ́fíìsì, mo ní òkè tí ó fún mi ní a week àwùsí kábíyèsí ọlọ́ba ọwọ́ ọ̀gbọ̀n báyìí. Ọba yẹn wà very intelligent. Ó ní àwọn Ìjẹ̀ṣà àní ọmọ sọ́fà jù. Ó ní how many Ìjẹ̀ṣà are in Òṣogbo, in Ìkìrun, in Ìbàdàn. Tí wọ́n bá gbọ́ pé Ìjẹ̀ṣà ṣe nǹkan báyìí sáwọn, tí àwọn yẹn náà bá send àwọn èèyàn pé kí wọ́n má tajà. Ọ̀pọ̀ àwọn yẹn sì ní Òṣogbo àdó. Ó ní àwọn Ìjẹ̀ṣà ní wọ́n àwọn á kù lọ́dọ̀ rẹ̀ fọ́n máa lọ. Wọ́n á rí kó gbé ìgò ṣìnà méjì gbé dání. Oníkábíyèsí ẹgbẹ́ wa. Ó ní no, you are my guest. Ó sì gbé dé di mọ́tò mi, ó gbé lébú dábà mi lọ́wọ́, ó tó padà sáàfin rẹ̀. Kí ni orí oyè wá sí sẹkírà tí ò ní ṣe dáadáa. Ẹ ń sọ̀rọ̀ Agodi Garden lẹ́ẹ̀kan sá. Agodi Garden yẹn. Yes sir. Agidigbo nìyí, ọwọ́ lọ́ba Jẹ́ǹbẹ̀wọ̀n was governor then. Ó pẹ̀lú Jẹ́ǹbẹ̀wọ̀n, they were classmates at Ọ̀fà grammar school. Ó ti retire from Portland Cement. Ó dá company mẹ́ta sílẹ̀. Ó wá fẹ́ ṣe bí irú amusement park yẹn sí Agodi Garden. Ìgbà tó lọ sọ fún wọn Jẹ́ǹbẹ̀wọ̀n classmate yẹn ni àdá ṣẹ́ńfò. Àwọn òfin kí wọ́n fún ẹ ní part of area tó lè lò bẹ́ẹ̀. Agidigbo ló ń sọ yẹn fèmí rẹ̀. Ó nígbà tó wá dé ó rà ọ̀rọ̀ Jẹ́ǹbẹ̀wọ̀n send fàyẹ̀ sí Minister of Agri. Minister of Agri ló wá sí Agodi Garden. Wọ́n wá gbé submission fún bí wọ́n ti dá Agodi Garden sílẹ̀. A sort of watershed for Ibadan. Pé that will come a time when Ibadan, because of undulating ilẹ̀, tí ìmọ̀ lọ sí Màkó, lápòsì báyìí, ẹ̀rí tí gbogbo ẹ lọ lẹ́yìn ilé tí a kọ́ síbẹ̀ yẹn, ọ̀gá tó títì. Ó ní èmi náà mo ti rí ìdìkan báyìí rí tó ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ dẹ́. Gbogbo àwọn agi tí wọ́n gbìn nǹkan yẹn, they have to band the sweat together kó má bàa tójò bá ti ń tíǹkì sí ìjọ kan ní ọkàn nígbà tí lákàn rí ní many people lose their house, do kill some people nǹkan fi dálẹ̀ nígbà yẹn nìyẹn. So àwọn Agidigbo á make a submission sí gómìnà Jẹ́ǹbẹ̀wọ̀n àpè ọ̀rẹ́ rẹ̀ pé ní táwọn agric officer and farm secretary ní agric submission rẹ̀ nìyí o. Àwọn tí wọ́n wà ní ìchájẹ sọ pé this is ó sì cogent reasons táwọn bá lè touch ibẹ̀ yẹn in future àfẹ́ ìbá kíá fún àwọn ọmọ tí ìran tí ń bọ̀ lẹ́yìn ọ̀la. Ó lè ṣàkóbá. Àtàwọn it's still delicate now. Ẹ ń sọ̀rọ̀ 1978 sá, ọ̀rọ̀ Jẹ́ǹbẹ̀wọ̀n. That's the end of it. Jẹ́ǹbẹ̀wọ̀n ní I can't give you
ní Agodi Garden. Yes, ó wà record Ministry of Agric. They advised against it and then wọ́n is not from Ọ̀yọ́ state. Agric complain pé kò sí tó ní ṣe. bí tí wọ́n bá fi lè gé àwọn igi tí ń bẹ ń bẹ̀ ó lè cause havoc. Cause havoc. fún ilẹ̀ Ìbàdàn. Ó lè má ṣe nísìnyí o. lè jẹ́ in future. Yes, fáwọn òyìnbó ti rí gbogbo kíní ẹ̀ náà fi lọ ṣe síbẹ̀. ẹ̀sà wọ́n mọ̀ ti fi lè kọ́lé wọ́n mọ̀ ti gé igi kúrò bẹ́ẹ̀. ẹni tí wọ́n ń tà ń sọ náà nìyẹn ṣé ń fi tájọ́ sọ débẹ̀ nìyẹn. àwọn ilé ìkan rò pé they are governor, there is nothing they cannot do. àwọn síwájú tó lè advice wọn nísìnyí wọn ó ti kọ́ tí wọ́n fẹ́ kọ́ through their special adviser wọ́n á gbé lé permanent secretary lọ́wọ́ ohun tó jẹ́ pé ọ̀fẹ́ kúrò ń bẹ̀ ní tí wọ́n bá ní ṣe náà ní ṣe. wọ́n ti kọ́ àwọn estate sí gbogbo àwọn ọbẹ̀ wọn. gbogbo ẹ̀ mo ti rí mìíràn rí mo máa ń kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. àwọn Ìbàdàn elite ṣé àwọn wọn àbí kí n sọ wípé irú nǹkan tí gómìnà David Jembe wọ́n sọ ńgbà náà ṣé àwọn Ìbàdàn elite àwọn wọ́n pa ẹ̀ ó ṣe wípé wọ́n fi lè gba gómìnà lámọ̀ràn ó yẹ káàyàn lè gbọ́ ó yẹ kí n ò lè mọ̀. Àwọn people like anyway I don't know ó depend pé wọ́n ní interest ní what goes on tí ò jẹ́ pé wo ti ní ẹlẹ́yìn. because amòfin Níyì Akíntọ́lá amòfin àgbà Níyì Akíntọ́lá CON ẹ mọ̀ wọ́n dáadáa. ọmọ mi ni. wọ́n ní kò sí tí gómìnà fẹ́ ṣe pátápátá tí kì í gba àmọ̀ràn lọ́wọ́ àwọn táwọn jẹ́ Ìbàdàn elite. bóyá ní ìgbà ọmọ tó ṣẹlẹ̀ ní Agodi Garden. But tell me, Sherry, that's why documentation is very important. They say the civil service is the engine of government. Tí wọ́n bá jẹ́ kí wọ́n farm secretary ṣe kí wọ́n máa ṣiṣẹ́ wọn bí wọ́n ti ń ṣe àwọn ló yẹ kí wọ́n rí. Wọ́n sọ pé you can't do this, you can't do that. Wọ́n á kù sọ́wọ́ gómìnà, wọ́n accept that, wọ́n máa ṣe accept. Nobody knows the advice given. And Níyì tẹ́ ń sọ yẹn, what does he know about topography of Ibadan kẹ̀kẹ́ lọ́ọ̀rẹ́ nìkan lọ. ó dà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Níyì is very very close to me. Mi ò tí ì rí ẹ tó ní love fún èèyàn. A ní dádì, I'm your first son. Àwọn yòókù dà my àbúrò. And kò sí tí bàbá ṣe fún ọmọ tí Níyì ò tí ì ṣe. Ní bá sọ pé Níyì báyìí ó ń ṣe lọ nìyẹn. Ìjọ tí mo sì kì í jọ kan ìyàwó ẹ̀ bá gbọ́ ṣe hàn pé ìyàwó ẹ̀ ṣe adájọ́ ni wọ́n. is number 2 in the judiciary. Lọmọ ọlọ́mọ bá sáré wá síbí pé dádì ó ń gbá báyìí òun ti sọ fún ọmọ yín o ọmọ yẹ kí olókùnkùn ni bàbá ẹ tó bá fẹ́ pa mo kò láti ìdìbò àtúmù jọ yẹn wọn á ní kéèsì in court nílùú ìwà pàdé mi àwọn ọmọ rẹ̀ náà ní handle kéèsì yẹn níyìn ní ó yá ó dádì ó yá à ń lọ sí geriatrics ọlọ́jọ́ ìmọ̀ pé kébì kan jẹ́ geriatrics ní UCH ó ní ẹni tó hẹ̀jẹ̀ professor Yajẹ́ Kolópè ó lóun ti fóun rẹ̀ two doctors ní wait fún mi nígbà tí màá fi dé UCH ní so nice mi ò tí ì mọ̀ kéèyàn fẹ́ lẹ́yìn tó báyìí ọ̀pọ̀lọpọ̀ náà níbi náà rò pé it's my biological son kò sí tí Níyì lè ṣe it's so nice. Dáàdì tẹ bá ń ronú nípa Agodi Garden àbí tẹ bá gbàgbé kọjá kí ló máa ń lọ lẹ́mìí yín kí ló máa ń sọ sí yín lọ́kàn. kò sí tẹ̀sán ju sí mi lọ́kàn níbi tí mo ti sọ yẹn so these people don't care about the future of their children in Ibadan. Anything can happen. Èmi ọmọ nǹkan kan nípa geology nǹkan kan ó but n ta gbọ́ tí wọ́n sọ nìyẹn. Sàn pé even many of the forests tí wọ́n fi síbàdàn igbó àjàlá nǹkan kan yẹn ìsìn tí wọ́n fi dá wọn dúró sí nìyẹn gbogbo ẹ̀ ní wọ́n ti rẹ̀ gé dànù nísìn. We have problem in this country. Wọ́n pè ní development. Development they cannot foresee the future. Ẹ jẹ́ káwọn gbàdúrà. Thank you, Ṣọlá.
ẹ ṣé gan ni. ẹ kú ìkàlẹ̀ sà. ẹ ṣé gan ni. I enjoy talking with you. àwa náà gbádùn bá a ṣe ń bá yín fọ̀rọ̀ jù. ẹ jẹ́ ká fi àwọn ìbéèrè ọkàn yìí ká fi parí ẹ̀ ká dẹ̀ fi kásẹ̀ lẹ̀. ẹ kọ ìwé kan nípa Ìbàdàn Empire. Yes. kí ni tí ẹ rò débi ìwé yẹn? One táwa Yorùbá ń pè ní ọmọ ọ̀dọ̀ àgbà ìgbà mo wà kékeré dáàtì máa ń sọ sórí àwọn jagunjagun Ìbàdàn. Then at my middle age, let's call it, up to now, I just do 3 cultural societies in Ibadan. Okay. Like 16 Club, Ibadan Action Council, and then Ibadan United Front. So tá a bá ń sọ̀rọ̀ ní meeting, tó bá sometimes occasions, every time opposite where you can mention something about Ibadan. I say, wait, this is it. This is this. So yeah, why don't you write something about Ibadan warriors in Kenya? They tell Rakaway again. The entoko forward. My late closest friend, Justice Lambi Arasi. Wow. So yeah, go for it. Bẹ́ẹ̀ni Justice Arasi. We were mate in agri school. We were like a friendship. In those days, once we got in secondary school, I selected one interest in agri. I was trained one more plantation as a Greek assistant with 2 year course. We were able to share the same room. We became very good friends. No, forward here was apart from Google stories to which go then our elders and my social group. The fact pé mo ní rapport as division officer pẹ̀lú àwọn many divisions tí mo ti ṣiṣẹ́ pé òun guess pé yẹn ló spur mi to writing about Ìbàdàn military conquest pé onákan forward yẹn. So gbogbo ohun tí mo ti gbọ́ tẹ́lẹ̀ àti tí wọ́n máa ń béèrè tí wọ́n máa ń sọ̀rọ̀ tí wọ́n máa sọ báyìí lórí ní social club yẹn. So I was holidaying in my son's house in the UK. They live in what they call Olatin. Àwọn elite Europe. Àwọn tí wọ́n bá ń lọ sí London just for their business. The real rich people in UK and jẹ́ kí ajé òyìnbó, they live in countryside because they have plenty of space to play. Beautiful countryside. Ló à ń tà pé villages yẹn kí wọ́n wá develop ẹ̀ kó níná kó lómi and they have wide roads. Wọ́n á ṣe pedestrians síbí tí o kò ní ìdí pé èèyàn fẹ́ àpéyàn kọlù yìí. So wọ́n á lọ ṣe lu ọlídé ní lọ́dọ̀ Lanre. So why ọdẹ mo bẹ̀rẹ̀ láti máa kọ ìwé yẹn. Ọ̀pẹ̀lẹ́sà àmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ adarí nínú òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí àti lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn tí wọ́n ń bọ̀ nínú òṣèlú sà? My idea ni pé if presidential system give power too much power to governors and presidents, tí o bá pè wá, why don't you go back to parliamentary system? If you want to follow presidential system, they need to send people to really study what they call presidential system. We ṣe táwọn bàtẹ́tẹ̀ kí wọ́n máa ṣe tó wù wá. Tọ́bi pé parliamentary system ni àwọn parliamentarians irú Agodiga ní tẹ̀wé yẹn wọ́n á sọ fún wọn pé you cannot do it and that's the end of it. But government ló appoint àwọn commissioners in the parliamentary system. Àwọn political big wig wọ́n wà ní house wọ́n sọ pé yes it's prime minister
They call it first among equals. They are all equal. They just need the head. Yes. So they call him Prime Minister. So, ẹran tí ń tọ́ka ìjà Akíntọ́lá àti Awólọ́wọ̀. Akíntọ́lá said, Awólọ́wọ̀, you can't do that. Àwọn kan sì wà lẹ́yìn Akíntọ́lá, àwọn kan wà lẹ́yìn Awólọ́wọ̀. Dọ́kítọ̀ kàtàkàtà nìyẹn. So presidential system tá a bá fẹ́ ṣe kí wọ́n study ẹ̀ dáadáa. Àlìkọ́ pàǹtí presidential system. Ẹ̀wọ̀n tó it's very expensive for a country like Nigeria. I don't know whether it's true, but in the news, I go like where the president ó fún àwọn senators 2 billion each as constituency allowance. Ẹ̀wọ̀n tó fà yẹn, àwọn èèyàn sọ pé gbogbo àwọn mínísítà tó yàn iṣẹ́ wo yẹn ṣe. Àwọn táwọn election nìyí, àwọn náà wà senate náà wà ní house of reps. Gbogbo àwọn mínísítà wa ń gbádùn jẹ́ wọn lọ. Lọ́dà láti gba ni wọn mọ́. The president had to give them something. 2 billion. Then wọ́n lọ fún house of reps ní 1 million. I don't know whether it's true or not, but intergbọ́nù nísìnyí. So if the presidential system is too expensive and to pay Nigeria, we need to go back to parliamentary. Ẹ wá sọ pé ilé náà fẹ́ kí wọ́n lọ study ẹ̀ gan. Lọ kàn pa ẹ̀. Àwọn yẹn mọ the nitty-gritty of their presidential system. I will tell you one thing. Harry Truman, former president of US, during the Second World War, Franklin Roosevelt was the president when the war started. In 1945, early 1945, Franklin Roosevelt died suddenly. Deputy Harry Truman took over. Ẹ̀mọ́ tó sọ, ó ní, as I see it, and as Americans see it, it is the duty of government to rule in the interest of the populace and not in the interest of a few who happen to have the inner track. And race right, I can want inner track. And you know, only not for the interest of a few group. In Nigeria, they are ruling in the interest of few groups who happen to have political connection. That's why the government can choose àwọn tó wù, àwọn tó jọ̀rẹ́ ẹ̀, ìwọ ló ṣe commissioner, ìwọ ló ṣe lé, ìwọ ló ṣe lé. Àwọn house of reps sọ pé ìgbà tán yẹn ń ṣe gbogbo eléyìí kí wọ́n tà wọ́n, àwọn tó ń forí jágó ọ̀yẹ̀ kan náà. It's nice talking to you. Thank you so much. I continue to listen to Agidigbo. Thank you so much. So, ẹ ṣeun púpọ̀ ẹ̀yin ará létí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Òṣèlú Gbòde fún tọ̀sẹ̀ yìí títí ọjọ́ mẹ́jọ láti láǹfààní àti pàdé lórí ètò yìí. Adénìkẹ́ ọmọbìnrin náà ṣọlá. Ààrẹ Ọlábọ̀dé Anísọ̀lọ́jà lórúkọ tí. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Kò síná kò sómi kò sépo kò sí gáàsì, ọ̀nà wo lẹ ó gbé gbà láti bá wa ṣe. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Òṣèlú Gbòde ẹ jẹ́ ká jọ sọ, ṣolóṣèlú ni wọ́n ní abọ́lọ́jẹ̀lú. Ààrẹ Ọlábọ̀dé Anísọ̀lọ́jà, Adéníkẹ́ ọmọ bíbí inú Ìṣọ̀lá. Òṣèlú Gbòde ẹja jíjọrò, Òṣèlú Gbòde ẹja gbéyẹ̀wò.